gbajúmọ̀ obìnrin olórin wákà ni Alhaja Salawa Abeni ó mà ti sọ̀rọ̀ lórí ọkọ tuntun tó ṣẹ̀ṣẹ̀ ní lẹ́yìn tó pé ọmọ ọdún méjìlélọ́gọ́ta 62 years of age. Bẹ́ẹ̀ ni màmá náà jẹ́ kó di mọ̀ wípé kì í ṣe pé òun gbé ọkùnrin náà pamọ́ o, nítorí pé àwọn tó súnmọ́ àwọn méjèèjì wọ́n mọ̀ pé àwọn ti ṣe ìgbéyàwó láti bí ọdún 4 sẹ́yìn. Ẹ rántí pé lọ́sẹ̀ tó kọjá ní àṣírí tú pé Salawa Abeni ó ti fẹ́ ọkọ míì, ìyún Alhaji Rasheed Agbolade Adáhunṣe tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè pápákọ̀ òfurufú ìyún immigration. Àsìkò tí Alhaji Rasheed Agbolade Adáhunṣe tó ń ṣe ayẹyẹ ìfẹ̀yìntì ẹ̀, ìní Salawa Abeni ló ṣẹ̀ṣẹ̀ tú àṣírí pé ọkọ òun ìní bàbá náà, àti pé láti bí ọdún 4 sẹ́yìn làwọn ti ń fẹ́ ara wọn. Ọ̀rọ̀ yìí jẹ́ kàyéfì fáwọn èèyàn nítorí pé èèyàn rò pé Salawa Abeni kò sí lábẹ́ ọkọ ni, àti pé ìyá ń dágbé ló ń ṣe. Ẹ ó sì rántí pé ìgbéyàwó méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ìní Salawa Abeni ló ti ṣe tẹ́lẹ̀. Gbajúgbajà àgbà olórin fújì ni Alhaji Kollington Ayinla ìní Salawa Abeni kọ́kọ́ fẹ́ tó bímọ méjì fún. Bẹ́ẹ̀ ló tún fẹ́ Alhaji Lateef Adépọ̀jù tó ní iléeṣẹ́ Leaders Record tó ń gbé rẹ́kọ̀dì àwọn olórin jáde. Ṣùgbọ́n látìgbà tí ìgbéyàwó wọn ti dàrú, Salawa kò rí ọkọ míì fẹ́. Kódà lẹ́yìn tí àìsàn burúkú kan kọlù màmá náà lọ́dún díẹ̀ sẹ́yìn, ọ̀pọ̀ èèyàn ló rò wípé kò ní fẹ́ ọkọ mọ́. Nígbà tó ń bá ìwé ìròyìn Punch sọ̀rọ̀ lórí ọkọ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ yìí, Salawa Abeni ní adé orí òun tó múnú òun dùn ó ní Alhaji Rasheed Agbolade Adáhunṣe. Ó ní kì í ṣe pé òun fẹ́ gbé bàbá náà pamọ́, wípé bó tilẹ̀ jẹ́ pé láti bí ọdún 4 sẹ́yìn làwọn ti ṣègbéyàwó, ṣùgbọ́n tó ní àwọn tó súnmọ́ àwọn méjèèjì wọ́n mọ̀ wípé àwọn ti ṣègbéyàwó, tí kì í sì ṣe wípé òun fẹ́ gbé bàbá náà, òun fẹ́ gbé pamọ́ fún àwọn èèyàn rárá. Nínú ìwádìí tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ṣe, a gbọ́ pé ọmọ ìlú Ìjẹ̀bú Ìṣíwọ̀ ní ìpínlẹ̀ Ògùn ní Alhaji Rasheed Agbolade Adáhunṣe tó jẹ́ ọkọ tó Salawa Abeni. Kódà nítorí pé tí bàbá náà máa ń náwó sí ẹ̀sìn Islam tó yàn láàyò, la gbọ́ pé ó jẹ́ kí wọ́n fi joyè aṣíwájú àdínì ìlú Ìjẹ̀bú Ìṣíwọ̀. Ní báyìí Salawa Abeni ti sọ̀rọ̀ lórí ọkọ tuntun tó ṣẹ̀ṣẹ̀ fẹ́. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mímọ̀ pé kì í ṣe pé òun fẹ́ gbé bàbá náà pamọ́, ló ṣe jẹ́ káwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ máa mọ̀ lẹ́yìn ọdún 4 táwọn ṣègbéyàwó.